Good news at a glance on Impact Business Radio, Ibr92.5 FM Ibadan. First, the headlines. Hasso describes as lackadaisical federal government's approach to its strike. Navy announces seizure of 3 billion naira worth of crude oil from oil thieves. Miyetti Allah cries out, ask Nigerians to stop politicizing herdsmen and communities conflict. On the foreign scene, Emmanuel Macron secures second term as president, becomes first president in 20 years to be re-elected. Now the news in details. I am Anuluakbo Omoride. The Academic Staff Union of Universities ASU has condemned the federal government's approach to its demands and its nonchalant attitude towards the ongoing strike. It will be noted that the union's rollover strike is in its 10th week and will end in 2 weeks. The Minister of Labour and Employment, Chris Ngige, had last week said the decision to suspend the industrial action can only be taken by the union. He argued that the union decides only when the issue will be resolved, adding that the ball is in their court. The Nigerian Navy has disclosed that over 6 million litres of crude oil product worth 3 billion naira was seized from oil theft perpetrators between the 15th and 23rd of April. The force said the seizures were carried out during the exercise codenamed Operation Dakabaru. The Navy also said it deactivated illegal refinery sites around Sarah Creek, among others, within the period. A statement by its spokesperson, Adedotun Ayovogan, said the Navy discovered 3 wide pits filled with about 500,000 litres of illegally refined AGO, as well as 700,000 litres of stolen crude oil during the same period. The National Emergency Management Agency, NEMA, has disclosed that the death toll in Sanders illegal refinery explosion in the Abeze community of the Amutajero local government area of Imo State has risen to 110. The acting head of the Imo and Abia State Operations Office of the agency, Ifeanyi Naji, disclosed this to newsmen today. Naji disclosed that more dead bodies have been recovered in Orashi River near the scene of the incident, while some died at various hospitals, increasing the total casualty figure so far. It will be recalled that an illegal refinery situated at the Abeze forest in Amutajero local government area exploded on Saturday and killed no fewer than 100 people. Emergency workers in Imo State have been on the ground since the incident to carry out rescue operations and evacuate dead bodies. The Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MAGBAN, has condemned what it described as the politicization of the herdsmen and host communities conflict across the country. The Southeast chairman of the association, Gidado Siddiqui, lamented the fact that herdsmen are always accused of one crime or the other, even in situations where they were the victims of the attack. He spoke on the heels of the alleged abduction of 10 of its members and confiscation of about 300 cows at Ubeni in the Obaro local government area of Anambra State. He also cited instances where criminals disguised in Fulani attires committed crimes in some states like Benue, Enugu, Ebonyi, Southern Kaduna, and Anambra State in order to give the herdsmen a bad name. It will be recalled that abductors demanded a ransom of 4 million naira and a gun before they released the herdsmen. Siddiqui, however, commended the Anambra State Governor Chukwuma Soludo for initiating a peace and reconciliation committee to address the security challenges in the state and the southeast region at large. And on the foreign scene, French President Emmanuel Macron has won 5 more years as France president after a convincing victory over Marine Le Pen in the recent election. Macron won by 58.5% to 41.4%, as a result that analysts say is greater than expected. He is the first sitting president in 20 years to be re-elected. Despite her loss, Le Pen said her significant vote share is still a sure of victory. And to end the news, another look at some of the major items. Hasso describes as lackadaisical federal government's approach to its strike. Navy announces seizure of 3 billion naira worth of crude oil from oil thieves. Miyetti Allah cries out, asks Nigerians to stop politicizing herdsmen and communities conflict. On the foreign scene, we told you that Emmanuel Macron has secured second term as president of France.
Like us on Facebook, www.facebook.com/IBR925FM, or stream us live on www.IBR925FM.com. The news was produced and edited by Feromi Akimbote. I am Anwuluwakbo Omoride. Many thanks for listening. Good afternoon. It's all about business, entertainment, inspiration, qualitative and informative news, educative program on the go. It's Nigeria's first business radio, IBR. Impact Business Radio, 92.5 FM. We mean business. For the very best in qualitative and informative news with educative program on the go. Tune in to Impact Business Radio 92.5 FM. Impact Business Radio. We mean business. Impact Business Radio, Amutajero, radio station to call me Amutajero, Kapolo, Yano Jojomo, Shewani, Papa Mama, radio, 92.5. Okay, no buy, can you know that? Kapolo, Kajebu Bajo, Impact Business Radio, Amutajero, 92.5, Amutajero, Impact Business Radio, Amutajero, 92.5, Amutajero, Mongo Akiri Agbaye, Amutajero, IBR 92.5 FM, Ibadan. Dédé àsìkò yìí ìròyìn lérèfé la mú wá fún yín láti ìkànnì rédíò Amutajero. Ṣáájú ẹgbẹ́ oko tó wà nínú ìròyìn náà. Ẹgbẹ́ ASUU ti fi ẹ̀sùn kan ìjọba àpò orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe fọwọ́ rẹ̀ mú ìwòsàn ìran tí ẹgbẹ́ náà gùnlẹ̀. Iléeṣẹ́ ọmọ ogun orí omi ti kéde wípé àwọn ti rí àwọn tí ń ṣe èròjà epo rọ̀bì tí owó orí ẹ̀ tó bílíọ̀nù 3 náírà gbà látọ̀dọ̀ àwọn tó jí gbé. Àwọn Miyetti Allah ti pariwo síta wípé kí wọ́n yé sọ wàhálà àti rògbòdìyàn tó wáyé láàrin àwọn darandaran àti àwọn agbègbè ti olóṣèlú. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, Emmanuel Macron náà ni ó ti gba ipò gẹ́gẹ́ bí àtidíje sí ipò ààrẹ gẹ́gẹ́ bí sáà kejì eléyìí tí ó ṣe tó wáyé ní nǹkan bí 20 ọdún sẹ́yìn fúngbà àkọ́kọ́ rú ẹ̀. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ láwọn fásitì lórílẹ̀‐èdè yìí ASUU náà ni wọ́n ti bẹnu àtẹ́lu ìgbésẹ̀ ìjọba ní bó ṣe ń fọwọ́ rẹ̀ mú ìwòsàn ìran àwọn tó ń lọ lọ́wọ́. Bí ọba gbàgbé àdùmọ̀dájú wípé ẹgbẹ́ ọ̀hún náà ṣe àfikún ìwòsàn ìran fún ọ̀sẹ̀ 10 sí lẹ́yìn ìgbà tí wọ́n parí ọlọ́sẹ̀ 2. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣàlàyé, wọ́n ní àti ṣe mínísítà fún ètò iṣẹ́ àti ìṣèpàṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yan Chris Ngige ó sọ̀rọ̀ ní nǹkan ọ̀sẹ̀ tó kọjá wípé bí wọ́n bá dẹ́kun ìwòsàn ìran tó ń lọ́wọ́ látọ̀dọ̀ àwọn àjọ ASUU ọwọ́ wọn náà ni yóò ti wà ọ́. Rọ àwọn àjọ ọ̀hún àwọn ẹgbẹ́ ọ̀hún wípé kí wọ́n ṣàkóso láàrin ara wọn bí wọ́n ṣe fòpin sí ìwòsàn ìran wọn láì náà ní ìgbésẹ̀ eléyìí tí àwọn onítọ̀ ń béèrè fún wípé bí wọ́n bá fẹ́ kí wọ́n ṣe ìyanṣẹ́lódì náà rọ̀ látọ̀dọ̀ ọwọ́ ara wọn. Iléeṣẹ́ ọmọ ogun orí omi lórílẹ̀‐èdè yìí náà ni wọ́n ti ké gbàjarè jáde wípé àwọn ti rí lítà epo tó tó bíi mílíọ̀nù 6 tó jẹ́ ti epo rọ̀bì gbà àti owó orí ẹ̀ tó bílíọ̀nù 3 náírà gbà lọ́wọ́ àwọn olè alọ́kólóńkígbe tí wọ́n jí gbé láàrin ọjọ́ 15 sí ọjọ́ 23 oṣù kẹrin ọdún tá a wà yìí. Wọ́n ní àwọn èròjà epo ọ̀hún náà wọ́n rí gbà padà nígbà tí àwọn ń ṣe kò kárí iṣẹ́ àkànṣe eléyìí tí wọ́n pè ní Operation Dakata Barawo.
gẹ́gẹ́ bí wọ́n sì ṣàlàyé àwọn ọmọ ogun ojú omi ọ̀hún náà ṣàlàyé wípé láwọn ẹ̀bù fọpo tó jẹ́ ti ayédèrú tó wà lágbègbè Sarakre àti àwọn agbègbè míì náà ni àwọn ti rí àwọn nǹkan èròjà epo ọ̀hún gbà padà. Nínú ọ̀rọ̀ tí ẹni tí ṣàgbẹnusọ fún Adédọ̀tun Ayọ̀ Vanga tó sọ, ó ṣàlàyé wípé iléeṣẹ́ ọmọ ogun orí omi náà ló jẹ́ pé wọ́n kẹ́fù ibùba epo eléyìí tí ó gba tó ìdajì mílíọ̀nù lítà epo eléyìí tí wọ́n ti tó jẹ́ àbúrò epo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé, wọ́n ní bákan náà ni àwọn tún kẹ́fìn ibùba míì tó jẹ́ pé òun náà rí bí ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rin lítà epo rọ̀bì ní agbègbè kan náà. Àjọ tó ń ṣe ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè yìí NEMA náà ni wọ́n ti kéde wípé òkú àwọn èèyàn tí wọ́n ti rí níbi ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù lè tó ṣàwáyé níbi ẹbu ìfọpo kan tó jẹ́ ti ayédèrú ní agbègbè Abaize tó wà ní ìjọba ìbílẹ̀ Ẹgbàjì àti Ehema. Òun náà ni wọ́n ti ṣàlàyé wípé ó ti lé ní 100 báyìí ó tó sì tún mọ́ 100 níye. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹni tí í ṣe olórí lágbègbè ọ̀hún fún ti ìpínlẹ̀ Imo àti ti ìpínlẹ̀ Abia tó jẹ́ ti ọ̀gá àgbà nílé iṣẹ́ ọ̀hún ń fi ààyè Nàjẹ̀. Òun náà ló fi ọ̀rọ̀ léde fún àwọn oníròyìn ní nǹkan ní òde yìí. Ìnáyí ṣàlàyé wípé ogunlọ́gọ̀ òkú àwọn èèyàn míì ni wọ́n torí nínú odò Ọ̀rásì nítòsí ibi tí ìṣẹ̀lẹ̀ ohun ti ṣẹlẹ̀. Ó jẹ́ wípé ogunlọ́gọ̀ náà ló jẹ́ pé wọ́n tún jọ́lọ̀ nípè láwọn ilé ìwòsàn tí wọ́n gbé wọn lọ. Wọ́n ní tó jẹ́ pé àkọsílẹ̀ àwọn èèyàn tó ti jọ́lọ̀ nípè lásìkò yìí ó tún jẹ́ kó túbọ̀ máa gògò sí i. Nínú ọ̀rọ̀ míì tí wọ́n fi léde náà fi léde wípé ẹbú fọpo tó jẹ́ ti ayédèrú ọ̀hún tó wà ní agbègbè inú igbó Ọ̀bàzè ní ìjọba ìbílẹ̀ Wájì àti Ẹgbẹ́mà òun náà ni ó búgbàmù ní nǹkan ju àbámẹ́ta tó kọjá tó sì ṣekú pa àwọn èèyàn tó lé lọ́gọ́rùn-ún níye. Bákan náà ni àwọn àjọ ọ̀hún tí wọ́n ṣe àfikún ẹ̀ wípé àwọn òṣìṣẹ́ aláàbò àwọn ti wà níkàlẹ̀ láti kó òkú àwọn èèyàn tí wọ́n rí bẹ́ẹ̀ lọ síbi tí ó tọ́. Nínú ìròyìn mẹ́wẹ̀ẹ́ náà ni àwọn ti Miyetti Allah Cattle Breeders Association of Nigeria MACBAN ti ké gbàjarè wípé níṣe ni wọ́n sọ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn darandaran àti àwọn ará agbègbè tí ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀ di ti olóṣèlú. Òun ni wọ́n ti fi ọwọ́ òṣèlú mọ̀rọ̀ náà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí ṣe alága àwọn lẹ́kùn gúúsù ìlà àwọn orílẹ̀‐èdè yìí Gidado Sidiki náà ló ké gbàjarè ọ̀rọ̀ ọ̀hún wípé àwọn darandaran òun náà ló jẹ́ pé wọ́n fi ẹ̀sùn ogunlọ́gọ̀ ẹ̀sùn kàn wípé àwọn náà ni wọ́n wà níbi rògbòdìyàn tó ń wáyé lórílẹ̀‐èdè yìí. Oníláì náà wípé àwọn náà ń kojú nínú rògbòdìyàn ọ̀hún. Ó ní káwẹnu ẹ̀kọ́ nípa ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní nǹkan ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n ti jí ọmọ ẹgbẹ́ àwọn 10 gbé tí wọ́n sì jí àwọn màálù tó tó bí 100 níye ní agbègbè Ọ̀bẹ́nẹ̀ níjọba ìbílẹ̀ Ògbàrò ní ìpínlẹ̀ Anambra lọ. Ó ṣàlàyé irúfẹ́ ọ̀rọ̀ yìí pé àwọn èèyàn kan òun náà ni wọ́n ń daṣọ borí tí wọ́n sì ń dàbí Fúlàní jẹ́ pé àwọn náà ṣiṣẹ́ láabi lágbègbè Enugu Ebonyi àti àwọn agbègbè tó jẹ́ gúúsù Kaduna tó fi mọ́ ti Anambra, ṣùgbọ́n tí àwọn èèyàn fojú wò wọ́n pé àwọn Fúlàní dáradára ni tó fún àwọn lórúkọ tí kò tọ́. Bí a bá gbàgbé àrùmọ̀dájú pé àwọn tí wọ́n jí àwọn Fúlàní ọ̀hún gbé òun náà ni wọ́n ń béèrè mílíọ̀nù 4 lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn àti ìbọn kó tó di pé wọ́n lè pe àwọn onítọ̀hún sílẹ̀. Sidiki ṣàlàyé wípé òun gbé gbàjarè òun gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Anambra ìyẹn Chukwuma Soludo nípa bí ó ṣe ń gbé ìgbésẹ̀ àti mú kí àlàáfíà kó jọba láàrin àwọn darandaran àti àwọn èèyàn agbègbè ibẹ̀ láì náà ní ti àdójúkọ eléyìí tí ó ń dojúkọ wá nípa ti ètò ààbò pàápàá lápá gúúsù làwọn orílẹ̀-èdè yìí. Nínú ìròyìn lókèrè ní ti ṣe ààrẹ orílẹ̀-èdè Faransé Emmanuel Macron náà ni ó tún ti jáwé olúborí báyìí láti ti léwájú gbapò gẹ́gẹ́ bí ààrẹ fún ọdún 5 míì lẹ́yìn ìgbà tí wọ́n kéde pé ó jáwé olúborí gbapò mẹ́rin tẹ́jọ́ díje lọ́wọ́ ìyẹn Marine Le Pen nínú ètò ìdìbò tí wọ́n ṣe kọjá yìí. Macron náà ló gba orókè nípa ìdá méjìdínlọ́gọ́ta tó lé 54 níye tó fi gbéléwájú gbàgbé lọ́wọ́ ẹni tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ tó ń léwájú pẹ̀lú ìdá 41.45 níbi àtẹ̀jáde tó jáde nípa àṣeyọrí ètò ìdìbò ọ̀hún. Òun náà ló sì jẹ́ ààrẹ àkọ́kọ́ tó wà lóróyè tí ó tún ṣe sáà kejì láti kan bí 20 ọdún sẹ́yìn. Wọ́n ní wá pé bó ti jẹ́ pé òun bọ́rẹ́lẹ̀ ní tiẹ̀ Le Pen ṣàlàyé wípé jáwé olúborí ọ̀hún òun náà ni ó sì jẹ́ ètò pèrègede. Ìròyìn ẹlẹ́rẹ̀fẹ́ fún ti àsìkò yìí kò ní jùbá tí ìgbà míì tí a tún máa pàdé. Olúṣínà Ọlábọ̀dé ló ti ń ròyìn fún yẹn. Ṣé tẹ̀ ń fẹ́ wà ní ìṣúra wa?